Ẹ kú ilé là ń kára ilé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà. Mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi lọ́sẹ̀ yìí. Èmi Tóyìn tòmátò yín náà ni. Tóyìn tòmátò kan ṣoṣo tí ó pé méjì. Èmi ọmọ olókè àgbòbèjé níjẹ̀bú igbó. Èmi ọmọ tàǹgìrà máa sọ. Èmi ọmọ orímọlúsì. Mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi. Ẹ̀yin obìnrin ṣé dáadáa ni mo bá yín. A dẹ̀ kú ìgbádùn òpin ọ̀sẹ̀ tí a lò kọjá. Ẹ̀yin dádì wa, ṣé ẹ ṣe kinní yẹn fáwọn màdámù? Ẹ̀yin màdámù náà, ṣé ẹ fi nǹkan sí nǹkan? Ṣé ẹ forí ẹ̀ ṣeré? Ṣé ẹ fi ahọ́n là gẹ́gẹ́ bí mo ṣe máa bá yín sọ ní abala yìí? Mo tún ti dé o. Lọ́sẹ̀ yìí a fẹ́ sọ̀rọ̀ lórí orópọ̀n. Ẹpọ̀n tó máa ń mì lògbòlògbò lábẹ́ ọkùnrin. Kẹ́ẹ̀dẹ̀ máa wo ẹpọ̀n náà níṣẹ́ tó ń ṣe o lásìkò tí ọkọ àti ìyàwó tẹ bá ń ṣe eré ìbálòpọ̀ lọ́wọ́. Lásìkò tí oko bá ń wọnú òbò tó ń kanlẹ̀ tó ń kó èkùrọ́, ẹpọ̀n ní iṣẹ́ tó ń ṣe. Ẹpọ̀n yìí kẹ́ẹ̀dẹ̀ rèé, ọ̀pọ̀ obìnrin ni kò kì í rí ẹpọ̀n bíi pé ẹpọ̀n ní àǹfààní tó ní lára lásìkò ìbálòpọ̀. Ẹ jọ̀wọ́ ẹ̀yin obìnrin wa, mo fẹ́ kí ẹ jẹ́ ká máa tẹ́kẹ̀ ẹpọ̀n àwọn ọkọ wa. Ẹ máa bẹ́ ṣe máa mú ọ̀rọ̀ okó lókùnkún dùn. Ẹ jọ̀wọ́ ẹ máa mú ọ̀rọ̀ ẹpọ̀n náà ní òkùnkún dùn. Kẹ́ ẹ máa wo ẹpọ̀n tá à ń sọ̀rọ̀ lé lórí, ó pín sí méjì. Ẹpọ̀n tẹ bá ṣàkíyèsí ẹ rí pé méjì lẹpọ̀n. Ìkan wà ó máa ń produce sperm, ìkan wà sperm máa ń store sínú ẹ̀. Ní àsìkò ìbálòpọ̀ kẹ̀dẹ̀rẹ́ tí okó bá wọnú òbò tán tó ń ṣe pa tó ń ṣe fàì tí okó bá ṣe fàì sínú òbò, ẹpọ̀n náà máa fàtẹ́gùn sí, á máa ṣe pa. Lásìkò tí ẹpọ̀n máa ń ṣe pàpàpà yìí, inú ọ̀pọ̀ ọkùnrin ló máa ń dùn, torí pé dídún sound tí ẹpọ̀n ń ṣe yẹn gan lásán ó máa ń jẹ́ kí inú ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin dùn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà lásìkò tí tó bá ń ta ẹ̀ tó ń fàyà ẹ̀ tó ń ṣe tó ń mú bùràǹtà ṣe tó kì í bọ̀, àgàgà tí lásìkò tó bá pọn èkùrọ́ yẹn tí ẹpọ̀n yẹn wá dún pa, ọ̀pọ̀ obìnrin lásìkò ló máa ń ya itan obìnrin míì tó bá fẹ́ fún tọkọ tẹ́lẹ̀, ṣùgbọ́n tó bá ti rí pẹ́pọ̀ inú pa obìnrin náà àtúraká á ya tán àtúraká. Ẹ wá máa gbọ́ àwọn sound, ẹ wá máa gbọ́ àwọn ringing tone oríṣiríṣi. Give it to me baby, I want more, dig it well. Ṣé mọ̀? Torí ẹ̀ ló ṣe yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹpọ̀n náà ní iṣẹ́ tó ń ṣe. Sound tí ẹpọ̀n ń give lásìkò tí ẹ bá ń fi nǹkan sí nǹkan yẹn lásán kò ń ṣe sound kékeré lọ́dọ̀ àwọn ọkùnrin mi. Àwọn àǹfààní tí ẹpọ̀n tó ń ṣe lásìkò tí ẹ bá ní nice sign kò wá ń ṣe kékeré. Ṣùgbọ́n nǹkan tá a wá fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́sẹ̀ yìí ni pé tí àwọn ẹpọ̀n yín bá ti ní àwọn ìṣòro kọ̀ọ̀kan, á bẹ́tà kẹ́ ẹ tètè lọ rí dókítà akọ́ṣẹ́mọṣẹ́. Ọ̀pọ̀ ọkùnrin míì ni wọn kì í, tí ẹpọ̀n wọn bá ti ń fún wọn ní àwọn sign kọ̀ọ̀kan wọn kì í kà sí, kò dẹ̀ da. Tí ẹ bá ti rí pé ẹpọ̀n yín ó wú, tí ẹpọ̀n tẹ́ jí làárọ̀ tẹ́ ẹpọ̀n yín kàn déédéé wú ju ti tẹ́lẹ̀ lọ,